All of money stuff for the. Why your money, John? I got paid for parking. Who will be back? Why are you parking? Kí ló dé? Kí ni mo yẹn? Kí ló dé? Ọlọ́run ti sanwó, kí ló dé? Níṣẹ́ ni. You want your women? Níṣẹ́ ni. Who you be? Who you be? Who me Who be? born you? Are you around? Oh, the jealous of it all. Sorry. A ní kọ́ mọ́ owó wá, eré sọ pé àwọn àṣẹ bí ẹni tó níṣẹ́. Ọ̀dàdà gbà mí kẹ̀sì lé wẹ́mẹ̀ ní ìṣẹ́. Àkúrọ̀ owó àbí àkọlẹ́yìn ẹ̀. Kí ni mo ní ṣọ́ níṣẹ́ ni? Ṣọ́ níṣẹ́ lọ́wọ́ lọ́nà. You're wasting people's time for heaven's sake. Ahẹ́ òjì lọ́wọ́ àbí ṣe. Ẹyọ sọ́wọ́ kí ló ń ṣe ayọ̀?